ó tún ti ṣẹ́ wá wowó ẹ wo nǹkan ayé mi o owó làwọn èèyàn tún ara bíi tún dì pamọ́ àwọn EFCC ti discover owó nínú ibi tán kó pamọ́ sí nínú bóyá bíi container bí shop ní data ẹ wo owó tán Ọlọ́run Olódùmarè ẹ wo owó ti bàjẹ́ wo nínú báàgì bẹ́ẹ̀lì ẹ̀yin náà ẹ wo yéè ẹ wo owó kí ló dé tá àbúrú báyìí kí ló tí Nàìjíríà dájú ẹ nírú àwọn owó báyìí tẹ́ ẹ kó pamọ́ sínú ilé àwọn EFCC náà dé ẹlọ́mọdé jọdẹjọ pa mí àwọn EFCC náà ni wọ́n discover owó tó tún wà nínú báàgì tẹ́ ẹ wò yìí o ẹ wò wọ́n nínú àpò ṣaka ó ti bàjẹ́ ìbá dẹ̀ fi rú àwọn owó invest ìbá fi ṣiṣẹ́ ìbá fi ṣe business kẹ́ fi dá lé iṣẹ́ sílẹ̀ ilé ìpọ̀ ìyà ń jẹ àwọn ìlú kẹ́ fi kó oúnjẹ wọlé kódà gbogbo tí èjẹ́ pé oúnjẹ gan lẹ́ fi ń kó ní stones bọ́ǹkì lẹ́ ń kó oúnjẹ kẹ́yìn máa tà kẹ́ má tà ní ọ̀wọ́n gógó fáwọn èèyàn ilé ìpọ̀ o a máa dájú o nígbò sí pé Júdásì nìyí owó tẹ́ ẹ bá gba ẹ̀ ní rí náà torí pé Júdásì nìyí ni ẹ wò. Life one data EFCC discover money. See money. See where they hide out. Money don't spoil. Money don't spoil. When I see life. See where they hide out. It don't spoil. It don't spoil. Oh my God! See money! See money! Police barrack, wadata! Politician, I don't go kill us.